wa yọ̀ bá wa jíjọ ọmọ ọdún bá wa jíjọ fún mi lọ lọ́jọ́ ìbí òní bá wa jíjọ àrí ìdúnáwó bá wa jíjọ ẹ̀rí ìfẹ́ yìí tí ọbẹ̀ dé bá wa jíjọ ìṣọ̀lá mo máa ké sí bá wa jíjọ òdòdó ẹ̀yẹ ògbọ́jọ́ lẹ̀ bá wa jíjọ ọlọ́jọ́ ìbò nìwo la wá ké bá wa jíjọ ṣubú láyọ̀ nílé àwọn bá wa jíjọ olójó bí gẹ́sìpọ̀ máa lè ní jẹ́ bá wa jíjọ bá wa yàṣọ orí rẹ̀ bá wa jíjọ ìṣẹ́gun fún mi lè ní jẹ́ bá wa jíjọ àlàkójà sọ bá wa jíjọ mọ́. Ṣẹ́gun àìdúró jẹ́ fòbí kó má padà darí bọ́ ẹkún láéláé. Àwọn bírà ló pè mí tọ́lé mọ́ kí ọ dáadáa wọ́n láwọn onímọ̀ sáré rẹ̀ ò ní fọwọ́ gbé ọ̀sùn lọ́dọ̀ nípò ọ̀rẹ́. Ìbàdàn nílé o ilé fàádà tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé olùyọlé ajẹ́rìsùn ajìbìjẹ karahun àfi karahun fọ́ọ̀rì mi. Ó máa bọ́ sámọ́ mọ́sá agbóyá mọ́yá Ìbàdàn mọ́jàmọ́jà lẹ́fọ̀gùn kára wájú lẹ́rú. Ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé ológbòjò kẹrìíre kẹrìíre kẹrìíre. Ẹlẹ́ẹ̀lómi tẹ́wọ́ tọmọ láyé pọ́npọ́n máa ṣe kí ló máa bò nínú bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn bá ní ṣọ́ra ẹ̀ràn ní rojú ogun àkíwáyé ká mọ́ lárùn ìjà gbòòrò tó ìjà Ìbàdàn yẹn. Olúwa ṣẹ́gun fún wa apẹ́ fún wa láwa pẹ́ láyé wa apẹ́ fún wa òjijì nínú ọ̀rọ̀ wa apẹ́ fún wa ìrà abẹ́yẹ ti jẹun rẹ̀ wa apẹ́ fún wa.